Ìpele ẹlẹ́ẹ̀kejì bí a ṣe ṣe lálákọ̀ọ́kọ́ náà la ṣe tún máa ṣe eléyìí. Àmọ́ ìsàlẹ̀ ẹ mọ̀ pé a ní etí ajé, a dẹ̀ ní fẹ́ kí etí ajé yẹn kó wọn tá a bá ti wé gèlè wa tán. Tẹ́ bá ti mú etí ajé yẹn tẹ́ ti ṣẹ, ẹ wá dàdí orí. Ṣé mọ̀ pé ẹ̀gbẹ́ ni mo gbà wé ti alákọ̀ọ́kọ́, iwájú ni mo fẹ́ fi wé ti eléyìí. Ṣé ẹ wá mú ẹyọ kan, ó lè jẹ́ tọ̀tún, ó lè jẹ́ ti òsì. Ẹ wá máa lọ mọ́ ara wọn. Ẹ lọ. Tẹ́ bá ti lọ tó ti délẹ̀, ẹ tún wá mú ti ẹlẹ́ẹ̀kejì náà, ẹ tún ṣe bẹ́ẹ̀. Ẹ mú eléyìí tó bá kù, ẹ ti bọ abẹ́. Ẹ rí kó wọlé dáadáa kó má bàa lè yọ ní òde. Ṣé ẹ ti rí? Gbogbo àwọn tó bá yọ ọ̀gbun ẹ ti wọlé kí àbájáde kó lè yọrí sí dáadáa. Ṣé ẹ ti rí? Báwo làbájáde ẹ ṣe rí? Ṣó rẹwà àbí kò rẹwà? Òde wo lẹ tún lè wé lẹ́yìn náà lọ? Ẹ jẹ́ kí n mọ̀ ní abẹ́ comment section. Ẹ má gbàgbé láti tag mi tẹ́ bá ti rí rẹ̀ at Temilanke on Instagram. Ẹ jẹ́ ká bọ́ sí ìpele tó kàn, èyí tí ṣe ìpele kẹta.